Èmi Abíọ́dún Ọláwuyì mo ń fi àkókò yìí mo fi ń kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀, ara ò ní ní wá lóṣù yìí. Ewé rinrin kì í pòǹgbẹ omi, a ò ní pòǹgbẹ eré gbogbo. Omi kì í wọ́n láyé lọ́run kí bàlùwẹ̀ ó mọ́ mu mi. A ò ní wá retí lóṣù yìí. Ojú tẹ́ wá fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí ọ̀hún ò ní dì. Ẹ ò ní lùgbàdì àìsàn. Gbogbo ohun tó ń dùn yín lọ́kàn tẹ́ ò lè bá ẹnikẹ́ni sọ̀hún, Olódùmarè ọba yóò bá yín gbọ́. Ìmọ̀tú, ìmọ̀jọ, ìmọ̀ ẹni ni wọ́n ti ní kì í dalẹ̀. Omi tá a bá dà sẹ́yìn adìyẹ lára kì í mọ́ lára. Ìmọ̀ta kò ní jọ lórí ẹnìkọ̀ọ̀kan wa o. Ayé ò máa pè wá síre lóṣù yìí ni. Àpèjìn òun là á ponírú, àpèjìn òun là ń poníyọ̀, àpèjìn àpèlà òun là á pọ̀ sí Awúrelà níjẹ̀bú. Àpèjìn àpèlà òun ni ti gbogbo etí tó ń gbọ́ mi lóṣù yìí. Ìgbàlèwé oríjìn, ayé ò ní pè wá lápèpa o. A ò ní ríjà oṣó, a ò ní ríjà àjẹ́, a ò ní ríjà ẹlẹ́bọ lóògùn, a ò ní rí ti tàfáà, a ò ní rí ti wòlíì, a ò ní rí ti pásítọ̀ o. A ò ní ríjà ibi gbogbo lóṣù yìí. Ilé tútù, ọ̀nà tútù, àtòjò àtẹ̀rùn, ilé olúwẹ̀rí kì í gbóná. Ilé wa ò ní gbóná o. Ìrònà kì í yálé alákàn mi. Ikú ò ní yà nílé wa o. Àrùn ò ní yà lọ́ọ̀dẹ̀ wa. Òfò kò ní yà nílé wa. Ẹ̀gbà ò ní yà nílé àwa. Àwa ti fi kú pin lónìí, a ò bá wọn kú mọ́. Adìyẹ òpìpì mo fi kú pin. Ikú pin, ikú pin, òun lálágbẹ̀dẹ ṣẹ̀gún. Kíkú ó pin lórí wa. Kárùn, òfò, àdánù ó pin lórí gbogbo wa pátápátá. Oṣù káàbọ̀n òun ló balẹ̀ lórópì. Adíá fún àfín èyí tí í ṣe ìtànná òòṣà. Ẹ bá tàn sílé kẹ́ ẹ tàn sọ́nà. Ẹ ò mà pé ná rere òun lọ̀pẹ̀ ń tàn. Èdùmàrè kò ní fowó jẹ gbogbo wa níyà o. Ẹsẹ̀ kan té lómi, ọ̀kan yòókù kìrìkìsì lálẹ́ odò. Adíá fún Ọ̀rúnmìlà, Ifá ó tẹsẹ̀ méjèèjì bọlé ajé ṣùrá. Kò ní gbóná girigiri kẹ́kọ̀ọ́ àná ó jóni lọ́wọ́. Òdìdẹ̀, ìwọ ni ó dẹkìn mi fún mi. Òdìdẹ̀, kò ní gbóná girigiri kọ́kà àná ó jóni lọ́wọ́. Òdìdẹ̀, ìwọ ni ó dẹkìn mi fún mi. Òdìdẹ̀, ara ó dẹ gbogbo wa pátápátá lóṣù yìí láṣẹ Olódùmarè. Ẹlẹ́sìn ò bá lẹ́sìn wọn ò bá lọlé ọlọ́yán. Erin mi wọn alẹ́sẹ̀ wọn alòkè lájò ẹ́. Àjòtewé ní sọmọ ìkọfà ilé àgbànìrègún. Mọ̀rẹ̀rẹ̀ pàtàkì ní sọmọ ìkẹyìn wọn léńje léńje. Àwọn ló ṣe fá fún Ọ̀rúnmìlà níjọ́ tí fá ń lọ sótù fèrèrè. Wọ́n ní kí bàbá dúró kó yọsẹ̀ ní mọ̀rẹ̀ kó tó lọ. Ọ̀rúnmìlà ò yọsẹ̀ ní mọ̀rẹ̀. Ìgbà tí Ọ̀rúnmìlà tó dótù fẹ̀ wọ́n bá mú fáṣọ bí ẹran. Ǹjẹ́ dámi ọ̀rẹ̀rẹ̀ dáwo nídè káwo lọ. Olódùmarè yóò dá gbogbo wa nídè lóṣù yìí o. A ò ní jè sínú ọ̀fìn ọmọ aráyé. Èrè ó dé, ibi ó lọ o. A ò ní báráyé fọwọ́ tì í láṣẹ Olódùmarè. Àánú ojú kì í jẹ́ àtọwọ́ bojú. Àánú epo kì í jẹ́ ká sọ àkàrà nù. Àánú ẹkùn kì í jẹ́ ká sọ awọ ẹkùn jẹ. Ewé àánú olóníkìtèwé tàgbà kí wọ́n máa ṣàánú wa lóṣù yìí. Gbogbo ibi tá a bá dé, gbogbo ibi tá a bá ń lọ, ọmọ aráyé ó máa ṣàánú wa ni. A ò rire lóṣù yìí o. Ire tá a bá wá rí lóṣù yìí kò ní bọ́ mọ́ wa lọ́wọ́. Mo kí gbogbo wa pátá káàbọ̀ sínú oṣù tuntun lẹ́ẹ̀kan sí. Ẹ má wá gbàgbé o láti subscribe sí YouTube channel mi. Ẹ má sì gbàgbé láti máa bá mi like àwọn fídíò mi kẹ́ sì máa bá mi share rẹ̀. Ire o.